nya ma gbe ninu subu we nikan ni idide eyan ti le kata ni ti mo wa. Do you know from the fall of someone then the rising of countless of people become? Ni awon eyan fi mo ngba awon agbalagba ni oni don ti mo ti we to laju ti po to bayi. That was why in the olden days people always believed the elderly ones and their experience.